da wari beneke obun wota won pase osun aye oluro mbi o ti sọdọ yo se temi si nínú owó nínú ọlá nínú ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ilé máa ṣoṣo lẹ́lẹ́gbẹ́ aye oluro mbi o karele olówó orí rẹ̀ ọkọ rẹ̀ mebe yẹn láyà jẹ̀bú alárẹ ọmọ awodun joyè ọmọ awu jalẹ̀ ọmọ alágẹmọ ogun ọyọwẹ ọmọ aládé ògògò mọgà ọmọ adi eba lókun omi lẹlẹ arọ orokun bẹ́ẹ̀ ni ó ra di iye ọmọ wọn ṣe ni ọyọyọyàn ọyọyọ mọyọmọ ohun tí ṣe ni ó lè pani ọmọ dúdú lé ọmọ bẹ ṣe nídọsí pupa tó kù mọ bẹ ṣe okú sílé ọmọ mo rẹ yẹn mọmọ roko mo roko tán yẹn mọ ti lọ ọmọ anísúlé mọmọ lọbẹ ìjẹ̀bú mẹbọ mẹrẹ níyí ọmọ onígbò mọwọ àjòjì tó bẹ wọ gbòòrò àdèbòrà lé bàbá tó bí yín lọmọ ọmọ olówó ṣe ń báyé kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni dúdú Ìjẹ̀bú owó ni pupa Ìjẹ̀bú